Then, Tabama, biblical signs, that's a man at the Amrumaha and Alcott. Bow, that's a deal, by the way. Sherry go puenity, Obawalia, Tio, bad deal, but you difficult signs. What do you want to tell them? Difficult signs. Àwọn àsìkò kan tó já sí wípé o ò ní sí ní under control ara ẹ̀. Allah. Ó ní àwọn situations kan. Àwọn ní àwọn àwọ̀sà àjò. Àwọn situations kan tí yẹn máa ń bára ẹ̀ tó já sí wípé ó kọjá mo wà composed. No. Ó kọjá onílàákàn ni mí àbí àlùfáà ni mí. Àwọn àsìkò kan wà tó bá bá yóò bá sọ pé ẹni ìjà ò bá bá ló ń pera ẹ̀ ní ọkùnrin. Àwòkọ́tù àṣírọ̀. Àlìyẹ̀wò Yẹ̀wòmánì. Bí èèyàn bá wáyé tó lóun fẹ́ lò ní ayé mi ò gbọ́dọ̀ sọ pé ó gbé bàbá mi kára lórí ìjókòó àtàrí bàbá mi ẹ̀ ti kọjá ní àwọn àsìkò yẹn rí. Kódà tó yẹn bá lo just 10 years láyé ó gbọ́dọ̀ lo àwòkọ́tù àṣírọ̀ àmọ́. Àbá alẹ́ kan sọ fún wa pé àlìyẹ̀wò Yẹ̀wòmánì. Olórí yẹn tó bá nígbà gbọ́ nú ọlọ́run kó pa ibi ọlọ́pẹ ọlọ́run ẹ̀kọ́. Àwọn ọmọ ẹ̀kọ́ tó ní yẹn. Àdúrà mi ò ní pé àsìkò yẹn ike méjì ló máa ń ṣẹlẹ̀. Ó ní is it that the difficult time make you or break you completely? Àlìyẹ̀wò Yẹ̀wòmánì. Àlìyẹ̀wò Yẹ̀wòmánì tí mo tún parọ́ padà sí. Àlìyẹ̀wò Yẹ̀wòmánì. Mo ti fi ṣáàtì nínú òrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. We in charge di fire. Aliyahu Muyahumani. Aliyahu Muyahumani. Ojo meji la wa lo laye o. Aliyahu Muyahumani. Yawmu laka wa yawmun alika. Ori buru fun e. Amin ya ro. Aliyahu Muyahumani. Ojo meji la wa lo gbogbo ifa ba te wa lori gbogbo yi o. Ojo to ja si pe ojo ti o je ojo titi pe bi mo se fe lo mo ojo ti lo ni bi mo se plan lo work gbogbo e ni mo ti fe bi mo se lero be ye ni result yen wa gbogbo se ni to ba waye ti o ni ni nbe ojo yes ojo yes ojo keji wa ye o mo ni aleika to ba feti si mi ni gba lo ni ma fun any solution to le lo lawo asiko yen ti wa tonu asiko yen wa tonu e o ba wa tonu e ran to ma pada di iru to fe o ko yawo aleja ojo keji ta wa lo laye ko ya si pe be yen da fa yo lo be yen je pastor yo lo be yen je wodi yo lo baba lawo yo lo president o ma lo governor o ma lo whoever si o ba je nile aye o ma wa fun e o ni yawo ale wa yawo mo ni aleika ojo ti wa tu o ba ye ni mo la wa ja si ojo no eyin agbalagba mo ba soro mo mo pe mo ye so ye e mo kaka yes si abi bi e ko ni Kọ́lá lóhùn tààlà àfihàn Ààrẹ Kẹ̀rìmì. Kẹ́lẹ̀ ni òun di 17 years láyé. Ó wá ní láti jọ tó ti ń lo bọ̀ láyé. Òun wò báyìí. Gbogbo tó ń wò bẹ́ẹ̀ náà ní rí bẹ́ẹ̀. No. Làbí sọ fẹ́ yin àgbàlagbà gẹ́gẹ́ bàbá wa. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe word of encouragement fún àwọn ọmọ yín tó pọ̀. Ẹ má máa gba ìtàn bí ìgbà pé gbogbo ẹ̀ lọ́dún fún yín. Gbogbo tó ṣẹlẹ̀ pé gbogbo níbi Curtis ẹ̀ bá gbà kọjá. Bó tilẹ̀ wù kẹ́ ẹ tó lè ní ẹ sọ fún wọn o. Ẹ sọ. Tẹ́ ẹ bá sọ fún wọn, a máa rọbí pé bẹ́ẹ̀ ṣe nílẹ̀ ní yẹn, bẹ́ẹ̀ ṣe bó ti bẹ̀rẹ̀ lẹ́yìn. Ẹ sọ bẹ́ẹ̀, ilé àkọ́kọ́ tẹ kọ́kọ́. Ẹ gbọ́. Kó o lọ sí kọ́. Kódà, ilé àkọ́kọ́ tẹ kọ́kọ́ gbà. Tẹ kọ́kọ́ gbà. Pé wo bí mo ṣe ṣe ní, bí mo ṣe ṣe ní. Ìyẹn ni yóò ló fi já sí pé bọ̀ kẹ́ ẹ máa sọ fún àwọn ẹ pé kẹ́ ẹ máa sọ ọdún àwọn àsìkò tó dùn tó dùn. Mo ṣe wà yí when I was 22 years old and I bought the first house. Bàbá ìlà dákú ẹ máa sọ ọjọ́ sòrò ẹ ní àgbàlagbà ìtòkù tẹ́ ẹ máa ṣe nù. Ẹ gbọ́ yàrá òfin wáyé tínú mi fi dùn pẹ̀lú tọ́pìkì yẹn. Yàwó ní àlàkà wọ̀yà ọmọ ní àlẹ́yìnká. Àwọn ajọ́ tẹ ẹ máa gbóni sókè báyìí tó àwọn ewu tó jáde yìí sáró bí gbọ́ngá ẹlẹ́dẹ̀ ni. Èrékọ́ àyíká ewu. Àwọn ìròrí, mọ́kọ́ ìkẹ́ méjì ní fa ewu, ìròrí àti
ati ronu irori ati ronu e gbo Allah